الله وحده لا شريك له، له الملك وله الحمد، وهو على كل شيء قدير، يقبل التوبة عن عباده. وأشهد أن نبينا محمدًا عبد الله ورسوله، خير التائبين وأفضلهم، صلوات ربي وسلامه عليه وعلى آله وصحبه ومن والاه. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. لوني تيسي أجو كسا ننوسو جماد الأولى هجرة 1441 اللي تيسي دي دي جوكالي ننوسو جنواري 2020 نمسلا سن لالو قوما صنبي أبرا وصورو نكبا ìdánilẹ́kọ̀ọ́ tá a pe àkọlé rẹ̀ ni kí ló ń retí kó tó dipò túbà kò sí tàbí ṣùgbọ́n igi bọ́lọ̀ ti ṣe dá wa léèyàn ó dá wa dáa ó dá wa lẹ́ni tó ṣe pé a máa ṣẹ̀ kò sẹ́nìkan nínú wa àfi kọ́ jẹ́ ẹni tí ń ṣe ọlọ́ gẹ́gẹ́ bá nabi muhammed صلى الله عليه وآله وسلم وتسيس وكل بني آدم خطاء وخير الخطائين التوابون بقوما النبي آدم عليه السلام أونا لا لا أني تدا جنين أو لا سيسيا لا وين تي ما توبا نتولي تابس كتوبا اللهم بل دعوة ń lọ ṣèṣe tútú bá tó fi jẹ́ pé ọ̀kan nínú àwọn orúkọ rẹ̀ eléyìí tó ga jù òun náà ni at-tawwab. Torí ẹ̀ ọlọ́run ọba ẹlẹ́dàá wa ó ṣe tútú bá fún àwọn ẹni tó bá ń túbá yọ gba ìrònúpìwàdà wọn ìsẹ́rípadà wọn sọ́dọ̀ allah lẹ́yìn ìgbà tí wọ́n ṣe allah rabbi alamin. ترى لسوا أنه حديث النبي محمد صلى الله عليه وآله وسلم بكنا فإن الله يبسط يده بالليل ليتوب مسيء النهار ويبسط يده بالنهار ليتوب مسيء الليل الله أبا ومن تواري لورو نتوري كل باك باتتوبا أن تفصى سي الله ó sì máa ń tẹ ọwọ rẹ lọsàn nítorí kó lè bá agba tútú bá ẹni tó forù sẹ ọlọ ọlọrun ọba ò ní yé ṣe bẹẹ títí tí ó fi di pé ìgbéǹda kìyàmà dé a sì mọ pé tútú bá yẹn ó máa ń sọ nídìí tuntun ni lẹyìn ìgbà téèyàn ti ṣe lọhùn ìyẹn ó dàbí ẹni tó ṣe pé kò ṣe lọhùn ọba ẹlẹdàá wa rí ni yẹn bá nàbì sọlọláhùn aláìhù aláìhù sẹlẹm bó ti ṣe sọ pé àtẹ́ẹ̀bù mi náà dẹ́ḿbí kàmẹ́lá dẹ́ḿbẹ̀lẹ́ ẹnikẹ́ni tó bá túbá níbi ẹ̀sẹ̀ tọ́sẹ̀ tó dènà sí tí ò tún ṣe bẹ́ẹ̀ mọ̀ yóò dà gẹ́gẹ́ bí ẹni tí ọ̀sẹ̀ lọ́wọ́ ọba ẹlẹ́dàá wa rí ni kátúbá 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 a máa rí nínú ayé alukur'an a máa rí nínú sunnah nabi muhammed sallallahu alayhi wa alayhi wa sallam kébọ́ lọ́wọ́ ẹlẹ́dàá ti ṣe sọ إن سورة التحريم يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحة عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير وتوبوا إلى الله جميعا لأنه آية مي وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون يتوب أمري لأنه أقلق وآية أتى أحاديث النبي محمد صلى الله عليه وآله وسلم
لا تنقطع الهجرة حتى تنقطع التوبة، ولا تنقطع التوبة حتى تطلع الشمس من مغربها. حديث كان النبي صلى الله عليه وآله وسلم تتفيه بأنسكو قادة كلو نلو كفري لسلو إسلام كوني تاو تتي أدقواتي أنقباتو توبة نتوفي توبة باتا إقبالاني هجران أوتا أيها الري إلا كنتو توبة كوني تي أني يقباتو توبة نتوبة توبة odijo ti orun ba yo gbabi titi ma wo a ri pe ese oborujai ese oborujai se mo ko se na lo fa to lo ele da wa to fi le baba nla wa adam alayhi salam kuro ninu aljanna olon gbe kuro ni le giga ile igbadun ile ke ọlọrun ba so kale wa sile aye nbi bayi ese ti baba nla wa se ipo je ninu gi tọlọrun ti ni ko gbọdọ sunma in lo fa be na ni se be se ti iblis na se fori kanle ifori kanle yokan tọlọrun ni ko se fun adam alayhi salam ṣugbọn to ko lati se o na lo fa lallahu rabbul alamin lo fi le ko laarin awon malaika o fi le ko ninu aljanna tọlọrun fi ni ko na sọkalẹ ko bọ soke pẹ se be ma wipe ese na lo fa tesin wa to fi wa nbe pe enikeni to ba seru e e so loko titi ti o fi ku ese eru e wonu ese a se zina ni leyin igba ti ani to se zina iba jokunrin iba jobinrin ti je abileko to ti niyawo loko ri saaju ko to di ko seru zina be ese lo fa e woru pipa un be ninu pipa to buruju won so pe kon kan be lori koku ko simi won so pe kon yin ba koku ko ma lo ṣugbọn se ni won ni ka so loko titi ti o fi ku e ri pe eni kini so ekeji so eketa so gbogbo wa da okobo a ma so na ni titi ti o fi ku subhanallah ese lo fa ina ni sharia lo fi so pe ẹni tí ò bá tẹ rí bíi tẹni ìṣáájú yìí ṣùgbọn tó ti kú náà ṣẹṣẹ zina ìyẹn ni pé kì í ṣe abilékọ oníyàwó rí kò tí ẹ lọkọ rí ó wá ṣe zina ṣẹrí àání ẹtú ẹgbà sí lẹyìn dáadáa ẹgbọgọrùn tó bá wá jẹ gbọgọrùn tán ẹtún gbèjìnà ẹgbèjìnà fún ọdún kan subhanallah eléyìí kí á ní tó ṣe torí kó kìdí rẹ bọbi tí ọlẹtọ sí kó kì í bọ kódà kó ṣe pé ọwọ́ òdi wọn kókó ọmọ kàkà péré nínú ìdí rẹ lọ́kàn wọ abẹ́ obìnrin ó ti dáràn pípa yìí ó ti dáràn ẹgbà tí ọba jẹni tí pípa tọ́ sí bákan náà síbẹ̀ ẹ mọ̀ yín pé látàrí ẹsẹ̀ iná ní sẹ́ríà ló fi ní ká tó ẹgbẹ́ ọgọ́rin ká tó sí èèyàn lẹ́yìn tí èèyàn bá fi lè parọ́ zina mẹ́ni tí ò ṣe zina tí èèyàn lọ́ọ́ fẹnu sọ́n tí ojú rẹ̀ ò tó tí èèyàn lọ́ọ́ wéwèé kówè tọparọ mẹni ẹlẹni kó se n tí ò ṣe ṣẹríà ó ní kí wọn nà ní ẹgbọ ọgọrin ṣe mọ pé ẹsẹ náà ni ló fà ní ṣẹríà fi sọ pé ẹ lu ohun náà kọ jẹ ẹgba ogójì àbí ẹgba ọgọrin ọrọ kan wà tó ní ogójì ọrọ kan wà tó ní ọgọrin ìyẹn gbogbo ẹni tó bá mu tó mu hún ríra bí ọtí sẹpẹ àti gbogbo àwọn nǹkan tó jọ bẹẹ bákanná síbẹ̀ mọ̀kẹ́sẹ̀ náà ló fa ọwọ́ tó lápọ́nlé níṣẹ́rí àfi sọ pé ẹgé dànù ìyẹn ẹni tó bá jalè kí ni tó jí wọn ló jí sẹlẹ̀ ẹsẹ̀ tó dẹ̀rọ ahìm ìyẹn jí dirham mẹ́ta ká sọ pé approximately bí kéèyàn jí 10,000 naira ṣẹ̀rí àníkan gé ọwọ́ dànù nítorí pé ńgbà tí ọwọ́ tó ti fira rẹ̀ sípò àti máa mú nǹkan oníkan eléyìí tí ọ̀lẹ́tọ̀ sí ó ti di ọ̀pọ̀pọ̀ tí sẹríà tó fi sọ pé wọn máa yí yọkùtòló mọmínà mọtàmídàn fàjẹzẹ òhò jahannamu khalidan fiha wa ghadiba allahu alayhi wa la'ana wa adalahu adaban adhima ẹnikẹni tó bá fi lè máa ma ṣe kópa mọmínì jahannama lẹsan rẹ inú rẹ ni ó sì máa bẹ títí láéláé ọlọ́run ọba wa bínú sí
ọlọrun laana rẹ ìyà eléyìí tó tóbi ọlọrun tó ti pèsè rẹ ẹlẹdẹ látàrí pé èèyàn pààyàn ó sì máa mọ pààyàn ẹni tó wá pààyàn òun jẹ múmìnì ẹnikẹni tó bá fi lè máa mà sí kópa múmìnì ní àmọ́ àmà pa jahannama ni ọwọ ọlọrun dákun má sí wa lọmọ náà yọ wá wọ jahannama yẹn yóò sì pé yọ lọ ọbẹ yọ padà jáde lọjọ kan khalidan fiha inú rẹ ni ọ máa bẹ láéláé وغضب الله عليه قالوا أبوت بنسي ولعنة يوتن لعنة وعد له عذابا عظيما اللي يبوت لجاكوي واني تقود نينو أول ما واني اللي هذا جزاؤه إنجازا إسان رينو طبعا أولون لا تسان لسان شبا نينو بقوا وان أهل السنة والجماعة واني بقوا ستاباسي تيو باتي تيس بصولو tíyàn bá tiẹ̀ wọ náà nítorí ẹ̀ kò ní máa bẹ nínú náà títí láéláé nítorí pé iná lọ́hùn la yóò fi ro ẹni yóò ṣòro kẹbẹ́ wọn yóò fi ro máa dúnà dàlíkà lẹ́mọ̀ yẹ̀ṣà wọn máa ń yóò ṣòro kẹbẹ́ láàhì fọkàn tọrọ ìfìmàn àdìmà ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tó bá jẹ́ pé ẹ̀sẹ̀ tó ṣẹ̀ kò tó ìṣẹ́bọ sọ́lọ̀ gẹ́gẹ́ bí ẹni tó pààyàn ọlọ́run بطل جبك وكاننا وصحابة وناني عبد الله بن عباس رضي الله عنهما ونصيك كل ذنب عسى الله أن يغفره إلا القتل بقوسه تين يباكو لولي كنسة تيو توبا توبا ولون لفوري رجيا أيها فاني توما مقايا اللي جاء أبا عبد الله بن عباس أبا لك وكتوك كوني لولي أروي شكما لن يوري كتوك وناك بدا سيدي ọ̀rọ̀ àwọn olùmọ̀ tó pọ̀jù wípé pípààyàn kò tó ìṣẹ́bọsọ́lọ̀ torí náà ẹnikẹ́ni tó bá pààyàn a ní sọ pé yọ wọ náà yọ mọ bẹ́ńbẹ̀ láéláé ṣùgbọ́n yọ mọ bẹ tátẹlmẹṣíà bó bá ṣe wọlọ́n ló lè sọ̀rọ̀ rẹ̀ tó bá wọlọ́n tó bá fi sínú náà pẹ̀lú gbàgbọ́ àwọn ahlẹ̀ sunnati wal jamaa pẹ̀lú báwọn aya yòókù náà tó ṣe tọ́ka sí ọlọ́run ọba padà yọkù ọ̀nà náà lọ́jọ́ kan yóò fi sàlìjánná lókun ìgbà tó bá pẹ́ni tó ṣe kú pààyàn òun náà jẹ́ mùsùlùmí síbẹ̀sẹ̀ iná ni máa mú kọ́ lọ́wọ́ bọ́ lánà àwọn ẹni tó bá sẹ̀ gẹ́ bọ́lá ń sọ pé aláàlá ànátúlọ́ọ̀hí alẹ́kẹ́rìbí ẹ tẹ́tí ẹ gbọ́ lánà ọlọ́ kọ́ máa jẹ́ tàwọn òpùrọ́ ẹ rí i pé ọlọ́wọ́ bẹ́ẹ̀ lẹ́dàá ṣáájú ju anábẹ́wò muhammed sallallahu alayhi wa sallam ó ti mú kí àwọn àjọ eléyìí tó pọ̀ jọjọ kí wọ́n ti bẹ síwájú tiwa àwọn àjọ anábẹ́ nuh àwọn àjọ anábẹ́ hud àwọn àjọ anábẹ́ saleh àwọn àjọ anábẹ́ shu'aib àwọn àjọ àwọn anábẹ́ kọ̀ọ̀kan anábẹ́ ibrahim anábẹ́ musa anábẹ́ isa kó tó wá kan anábẹ́ muhammed sallallahu alayhi wa sallam a rí i pé púpọ̀ nínú àwọn àjọ eléyìí tó ti síwájú yẹn ọlọ́wọ́n bá rán ìránṣẹ́ sáwọn náà àwọn ìránṣẹ́ yìí wọ́n jẹ́ iṣẹ́ ọlọ́wọ́n bá fún wọn lájẹ́ pé kódà ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni ló tún mú tìrà wa fún àwọn èèyàn rẹ̀ eléyìí tó ṣe pé èèyàn tẹ̀lé ìlànà tó wà nù rẹ̀ èèyàn tara bẹ́ẹ̀ èèyàn soríire a rí nínú wọn ẹni tó ṣe pé òun dàgbà tìrà tiẹ̀ wa ó sì ń bẹ́ nu àwọn ìránṣẹ́ eléyìí tó lọ ń pa láṣẹ wípé tìrà ìránṣẹ́ tó ti síwájú òun náà ní kẹ́ ẹ máa lò àbí ọ̀nà táwọn ẹni tó síwájú yín tọ̀ òun náà ní kẹ́ ẹ̀yìn náà máa tọ̀ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mélòó nínú àwọn àjọ yìí ń lọ gbọ́ tó sì gbà mélòó nínú wọn lọ́tẹ̀ láṣẹ ọlọ́run ló jìnnà sí tọ́lọ̀ wọn bá ṣe léèwọ̀ tóbi ọ̀pọ̀lọpọ̀ nínú wọn wọn kọ́ tí kún tí ìpè tí wọ́n pè wọ́n kí wọ́n máa ṣe allahu lóun nìkan kàkà kí wọ́n ṣe allahu lóun nìkan ẹ rí i pé ẹbọ ni wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú wọn òun náà ni wọ́n jẹ́ abọ́gibọ̀ ọ̀pẹ ọ̀nbẹ nínú wọn àwọn ẹni tí ń sin oòrùn tàbí òṣùpá tàbí àwọn ìràwọ̀ ó sì ń bẹ nínú wọn àwọn tó jẹ́ pé wọ́n ní àwọn òòsà àti àwọn èrè yìí táwọn bá àwọn bàbá àwọn lórí rẹ̀ òun náà làwọn ọmọ ṣe títí láéláé àwọn ò ní fi sílẹ̀ wọ́n bẹ nínú wọn àwọn tó jẹ́ pé ọkùnrin ńlọkùnrin wọn máa bá ṣe ó sì wà nínú wọn àwọn tó jẹ́ pé wọ́n kì í pé òṣùwọ̀n rárá gbogbo àwọn wọ̀nyí báyìí lẹ́yìn ìgbà tí ọlọ́run ọba ẹlẹ́dàá wa tó ròyìn ìjọ kọ̀ọ̀kan fún wa nínú súrọ̀tì al-ankabut ẹgbọ́n tọ́lọ́run ọba sọ ó ní fakulan ọ̀kadìnà bìdánbẹ̀ fẹ́mìn hùmán ọ̀rọ̀sẹ́lẹ̀ aláyé xọ́síbẹ̀ wọ́mìn hùmán ọ̀kadìtò sọ́yìhà wọ́mìn hùmán xọ́sẹ́fnà bíkẹ́ ọ̀rọ̀ wọ́mìn hùmán ọ̀rọ̀kùnà
وما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون. الله رب العالمين أني أقوك ننو أمو أجوتو تسواجي إنا لا في يسير لا في جي ese onikaluku won la fi bi ese ti won se ohun lo bi atobotan buruku fun won laye nbi faminhum man arsalna alayhi hasiba on be ninu awon ajo won yi eni to se pe iji eleyi to ko kuta wewe sinu ohun la ran si ta fi se ku pa won iji eleyi to ko kuta wewe sinu ohun na la ran si won ta fi se ku pa won gẹgẹ bọlọrun ti se pa awon eyan nabi lot alayhi salam re nitori pe okunrin ti won lo ma n bokunrin se lot alayhi salam gbogbo ona teyan gba pe yan n lo gba pe won gbogbo ona teyan gba kilo fun yan lo fi kilo fun won ṣugbọn kaka kan gbọ kan gba oko ti kun sin tan nabi lot alayhi salam tin ba won so olorun ni kan kalu won kan kale kan ka won tilu tilu kan ka won olorun ni kan ma gbe won bo wa sama won gbe won bo won gbe won leba sama le aye debi ko awon malaika to won anu sama le aye won gbo kiko akoko won ati gbigbo awon aja won olorun ni kan doju awon ati ilu yen kan dori won kodo kikaluku oja bo ni igba ti olorun be leda wa se be tan olorun ba wa ro ojo okuta iji buruku ati awon okuta olorun ro le won lori be lo olorun ba se pa won run olorun ni o se nbe ninu wa man akhadathu sayha awon jo pe igbe igbe rara o la fi pa won gege ba ti se pa awon samudawa ati awon eyan nabi shuaib alayhi salam awon samudawa awon ni to kotolon to je pe nkan mi to yato se allah oni won jo sin fun be la awon ara madian awon ni ti ki ko sun won to je pe won e won ko pe awon gba pe sugbon won oni ta fa awon eyan ko pe won ni won pe ngba ti won ba won fe lomi olorun ba ni igbe rara on la fi pa gbogbo awon eleyan danu wa minhum man khasafna bihi al-ard on be ninu won eni ta ni kile kile o ri malese gege bi qaruna tin be laye annabi musa alayhi salam ile ri malese atohun ati gbogbo dukia re on na ni le lomi be ni o si nbe wa minhum man aghraqna on be ninu won eni ta muteri gẹgẹ bọlọrun ti sẹsẹ fáwọn èèyàn nabi nuh alayhi salam ọlọrun tẹ wọn rí àti firaun àtàwọn èèyàn rẹ ọlọrun ọba tẹ gbogbo àwọn eléyìí náà rí kí lọ fa gbogbo ẹ ọlọrun ní fakulan akhadna bidhanbi ẹsẹ kaluku wọn fìfìyà jẹ ọlọrun wa sọ nípa rí àyà pé wọn máa kí anallahu liyadhlimahum ọlọrun ọba ẹsẹni tí ó sàbòsí sí wọn o ọlọrun ọba ọjẹni tí sàbòsí sẹni kankan bá a ti sẹ pa wọn rún bá ti se pé kún ókú ikú burúkú bá ti se pa wọn rẹ ọlọrun láṣàbò sísí wọn kẹsì máa wo ìbẹrẹ ni ẹ o ìbẹrẹ ni ẹ ibi tọrọ wọn padà já sí njọ gbé ndàlù kìyàmù ó ní annaru yu'raduna 'alayha wudhuwan wa 'ashiyya wa yawma taqumu as-sa'atu adkhilu ala fir'auna ashadd al'adab won tin gbara won rana bayi ni gbogbo afemajuma ati ni gbogbo irole won gbe ara won rana njojuma ina njo won to ba di jo gbin dal qiyam olorun ani e ku fir'auna ta won yare e ku won si ya to le a je pe omo ni gbogbo eto ti rin e to le ni won wa pada wo wa ma kana allah li yadhlimahu olorun ba jani ti sabo sisa ni kani o kilode tori pe olorun ti kilo fun won olorun si lo won lara o si ran won ranse si won gbogbo bi yan se ba yan soro toro tan ba yan so ti fi ye yan gbogbo e la won ranse yi ba won so sugbon kaka kan gbo kan gba won ko lati gba won ko lati tele n ta won ranse so e wo ba tun bo tan won ti se je ana lara ana lara se ba olorun be le da o ti kilo fa wa na ọlọrun ẹlẹdàá wa ó sì ti rán ìránṣẹ sáwa náà ó tún rán ó tún fi tíra rán sí wa tíra tó ju gbogbo tíra tíra tó pa ìdájọ gbogbo ètò ti síwájú rẹ alukur'an kẹrí ṣé báwa náà gbọ ṣé bá ń ka sáà ń se tẹ̀ láṣẹ tó wà ń bẹ
gbogbo kilọ tán se fún wa sáwa náà a gbọ́ kilọ a jìnà sí gbogbo tí wọn ní ká jìnà sí. Torí ẹ tí ì bá se pé ọlọ́run ẹlẹ́dàá wa nínú gbígbàtọ́gbà àdúrà nàbì muhammed sallallahu alayhi wa sallam ti ń sẹ́lé wa lórí ọlọ́run ò ní pa wá rẹ nítorí ẹsẹ̀ tiwa náà ọlọ́run lọ́mọ tí ọba ti sẹlẹ̀ sáwa náà. Ọlọ́run ọba aláàánú ọlọ́run ò ní fẹsẹ̀ pa wá rẹ yọ lọ ìyá kálukú la fún títí tí ó fi dijọ́ gbẹ̀ndà kìyàm má wàá jókòó tẹ́tẹ́rẹ́ má jókòó tẹ́tẹ́rẹ́ kọ́ má tanra rẹ jẹ́ kọ́ má wo pé kò sí tí ó sẹlẹ̀ kọ́ má wàá lọ jásí pé ọ̀kan nínú àwọn ẹ̀sẹ̀ tọ̀sẹ̀ lọ́lọ́run ẹlẹ́dàá wa ní ọ̀wá tìtorí rẹ̀ ní òfin wá sí ọmọ nu ná tó fi máa bẹ nínú ná láéláé. Ọlọ́run ẹlẹ́dàá wa kìí fi ìyá jẹ̀yàn kọ́ pààyàn run kó tún máa wá bẹ̀rù bò lọ́rọ́ ó sì jásí. Abẹ̀dẹ̀n fẹ̀dẹ̀mdẹ̀mà aláìhìm rọ̀bọ̀hún bẹ̀dẹ̀mbẹ̀hìm fẹsẹ̀ wáhà wọlé ayọ̀ kọ́ọ́fù ọ̀kọ̀bàhà. Ọlọ́run kìí bẹ̀rù báwo lọ́rọ́ ó sì jásí. Toró náà ni ó jọ jásí bí ó sì jásí. Torí délé ọdọ wa yá man asọ allah fi shabab waqad adrakahu shayb raqib allah suhufuka bis sayiat qad muliat bi ayi wajhin turaka taqra'uha a'dad jawaban إذا سئلت غدا وقرب النار منك مولاها يا معشر المسلمين كم رجل تلومه النار حين يصلاها أنتي أسر لكي أني وتنسى الله في الشباب láti gbọ ọdọ rẹ ló ti ń sẹ ọlọ lílò dáadáa làwọn èèyàn máa ń lò gbọ ọdọ wọn nítorí kó lè bàa jẹun tí wọn padà wúlò fún wa ní ìgbà tí wọn bá gbó kó lè bàa padà jẹun tí wọn jèrè rẹ nígbà tí wọn bá kúrò láyé. Kí ló sọ tó fi jẹ pé sísẹ ni wọn ń fi ọdọ rẹ ló ń fi ń sẹ ọlọhùn rọbùn àlìmí láti gbọ ọdọ ló ti ń sẹ lọ wàkọdọ adarakahu ṣáìbù ewu ti wa bẹrẹ si ni yọ lara rẹ ewu ti bẹrẹ si ni yọ lara rẹ ewu kan kọkọ yọ lori rẹ òun antana antana bi mumuna ninu okun ọwọ an wo pe kilo ntana ni arin atari rẹ yi ọwọ an leka titi ọwọ rẹ fi ba pato ọwọ rẹ ba o ro pe dọti ni o ni ko wọn mu dọti ko wọn mu ko lọba ni ko rọra faun irun lohun so ati de niyẹ ẹ ti gbósà ẹ ti gbóma subhanallah wa aral manaya irra atbika shaybatan jacalatka marma nabili hal mutawasili. Wọ́n ní àwọn rí ikú o ipe tó bá ti rí tí ewu ń hù lára èèyàn tí ewu bá ti bẹ̀rẹ̀ sí ní yọ lára èèyàn yóò sọ yẹn di òkúta àdìgbòlù tí ó máa ta lọ́fà gbogbo gbà ni yóò sọ di target torí ẹnjọ tí ọfà rẹ bá bọ ńjọ náà lọ lọ kò tí ì bọ lọ yan fanda ńjọ tí ọfà yẹn bá bọ ọlọnu bó tilẹ̀ jẹ́ pé kò ẹsẹ̀ dìgbà tí èèyàn bá ewu kó tó kú ṣùgbọ́n generally tewu bá ti ń yọ lára rẹ ikú ọbẹ̀rẹ̀ sí ní sẹ́ẹ̀tì rẹ ni pẹ̀lú ọfà ńjọ tí ọfà yẹn bá bọ kò mọ̀ pé jọ náà lọ lọ. Wakọ́dọ̀ adarakahu ṣaibu láti gba ọ̀dọ́ rẹ ló ti ń sẹlọ̀ ewu ti wá bẹ̀rẹ̀ sí ní hù lára rẹ rọ́ọ̀kìbìláhà máa ṣàkíyèsí pípẹ́ ọlọ́run rí ọ máa fojú sí pé kò síbi tó lè gọ sí tó ń ti ń sẹ ẹsẹ tó ń sẹ yẹn tí ọlọ́run rọ́bùn àlẹ́mí tí ò ti ní rí ọ. Sùhùfù kẹbi sẹyìn ẹ ti kọdù mọ́lẹ̀ ẹ ti ìwé iṣẹ́ rẹ táwọn mọ̀lẹ́kà ń kọ aburú ló kúnnu rẹ ìwé iṣẹ́ rẹ ìtàn àmàlẹ́kà ń kọ lójoojúmọ́ ní gbogbo ìgbà lórí tó ń gbélé ayé ṣe aburú ló kúnnu rẹ̀ bí ayé wájú hẹ́n
تراك تقرأها أتوه لو في كا طبعا دي جوا القيام اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا كاويرة يوانا تتولاني توسي سرو فراري طبعا دي لولا قوين القيام أتوه لو في كا أعدد جوابا إذا سئلت غدا تتكبسي داون سلح كتو دي قول إداون توفن الله نقبتي الله بابي وليري لولا قوين القيام وقرب النار منك مولاها تلون تنينا تبوا السنة موكوكي كوكي تون بيوليري تتكبسي داون توفن الله وباسلح تبا دي جو قوين القيام يا معشر المسلمين أي مسلمين eyin lo ye ka ba soro nitori pe eyin le gboro te se la kaisi eyin le ronu nipa tubo tayin eyin le mo pe gbogbo nkan ni pari sile aye yi igbe nde al qiyama nbe kam rajulin talumuhu an-nar melo melo lawon eyan ti na ma bu ti na ma benu atelu ti na ma kan labo to ba dijo gbe nde al qiyama hina yaslaha ni igba ti na ba njo won ino tun ma bu won ino ma kan won laboko nitori kini se bọlọrun ba ti ran iranse sin se bọlọrun tun so tira kale fun yin ki lo de te gbo te gba te fi wa dero bi tori e ọlọrun ba ni ngba ti won ba so awon mana sinu na takadu tamayyazu min al-ghayr تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير ọlọrun sọ pé ìgbà tán bá ń da àwọn ọmọ náà sínú ná tán bá ń kó wọn wá tán sọ wọn sínú ná tán sọ wọn sínú ná inú ọmọ wa bí iná kọjá sísọ ẹyin aláìgbọrọ burúkú wọnyí ẹyin tẹ kọ láti tẹ láti ọlọrun nílé ayé ọlọrun ni ìbínú yẹn yóò fẹ mú kí iná fàyà bẹẹ ni ń bínú fún ọlọrun toró náà sin lọni ẹsìn tóun ó sì sin lọni kó ju àwọn ẹni tọ́lọ̀ ń bá dà bẹ̀ òun wá ń bínú fún ọlọ́ ike tí ìbá sí pé ẹ̀yìn wọ̀nyí báyìí orí bú ni tiyín kí ló dé tẹ́ gbọ́rọ̀ tẹ́ fi wá jẹ́ kí léyìí ọ̀tọ́ sí i àwọn ẹ̀sọ́ ẹnu nánà ọmọ wa bí wọ́n léèrè ẹlẹ́mìí ti kún nàdí ṣé àwọn olùkìlọ̀ fún ni ọ̀wá bá yín láyé ni kí ló ṣe ń gbọ́rọ̀ ti ṣe máa rí nánu nítorí ẹ̀ láṣẹ ni kí lòun retí kò tó túba nísìsẹ́ mọ̀ pé run tí àwọn ẹ̀sọ́ ẹnu náà yẹn tí wọ́n sọ fún àwọn ọmọ náà ó ti ṣẹlẹ̀ sẹ́lòmíì lẹ́nu àná lẹ́nu jẹta lẹ́nu jẹrin lẹ́nu jàrún lẹ́nu ọ̀sẹ̀ tó kọjá lẹ́nu ọdún tó kọjá lẹ́nu wàhákẹ́dà torí kí tíyẹn bá ti kú táìkú yọ̀ọ́dàmà pé tòun di aburú àbí tòun dire so àwọn malika yóò mọ abiléèrè pé alẹ́ mi yẹ ti kùn nàdí yìí ǹjẹ́ olùkìlọ̀ wa bá yín bí ẹ dákun kí la fẹ́ sọ nìsí ọwọ́ but ó ti kú ká tó dé ó ti kú ká tó dé ok ẹ bá alukur'an tó fi ràn ọ̀rọ̀ tó sọ kalẹ̀ ẹ̀yìn orí lódodo kìí ṣe páàrí àárí ṣùgbọ́n èdè tán fi ń ka òye wa ok àwọn tó túmọ̀ rẹ̀ fún yín àwọn ọ̀wá àwọn ẹni tó túmọ̀ rẹ̀ fún yín àwọn òsì wọ́n túmọ̀ rẹ̀ ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ń gbà ni pé iṣẹ́ fọ́gà tá à ń ṣe ò já ara yìí ok ẹ padà lọ sí iṣẹ́ fọ́gà nǹkan ẹ̀sìn tán kẹ́ ẹ máa bọ̀ allahu akbar ẹ dákun kí lèèyàn fẹ́ sọ fún allah alam yatikum nadhir ǹjẹ́ olùkìlọ̀ wa bá yín bí النبي محمد صلى الله عليه وآله وسلم قالوا بلى قد جاءنا نذير فكذبنا اني رانين با اركني سي تمام بلو مي سورو لون يكون بيو ملكو بيان ليري تي با تي دونو ساري لاي واغبا نا يبي لين تي داما سو ما نا ليان ابا مال جنا اوني ان اي اي رو با فون وا واتي لون تو تي لو دين
ayé lakoko se najare eyin yen ma gbadun so be la won lori bu ma so elomina to ti fe gboro no ba pe mo gbo ti e jare abu ododo lo so akuti so leba return continue mo continue elomi ti fe tuba tan wallahi ṣùgbọ́n àwọn olórí ibú tọrọ kiríkà rẹ wọn níjó túbá láì mọ pé ọlá ni kú ń bọ ní ọba kú torí ẹ ṣíbìlì ọkan nínú àwọn olùmọ́ni ó sì jẹ́ ẹni tó níbẹ̀rù ọlọ́run wọn níjọ́ kan jókòó wọn wá ń gbin kìn ní gbíngbin ti pé mo gbé débẹ̀ ọ wá ní makaro imba emi ara re soro makaro bika fi ihsanihi fatana sait olorun ba se dada si o omo pe teni ndasi o ofun anile ko ofun olokogun ofun laya fe ofun olomo bi owo nbe lodo re bi sekere gbogbo bi tọba wọ àfi tọba béèrè iṣẹ ni wọn ní fún contract àfẹni tọba kọwé fún ni wọn ní gbà àfi bi tọba ti sọrọ ni wọn ò ti ní dáhùn ọlọrun ṣe gbogbo ẹ fún ọ wàá rò pé ọlọrun fẹràn rẹ ni ó ní sọ mọ pé ète lọlọrun ọba ń dá sí ọ pẹlú gbogbo dáadáa tó ṣe fún ọ ìwọ wa padà gbàgbé nítorí yẹ kó o ṣe ọgbàgbé ìjọsìn ọgbàgbé ìpayọ ọlọrun ọgbàgbé pé ọràn èèyàn ló jẹ kó o sin lọrun láyé ọgbàgbé fa amhalaka fi ghayyika ọlọrun ọba fi ọlẹ nínú ìgbẹrùparí rẹ ìgbéraga rẹ ìjọra ẹni lójú rẹ ìṣefùkẹ rẹ ìsanpa tankunbi kan ọlọrun ọba ọlọọla fatama adeita ọwa tẹsíwájú ìgbéraga náà ní lọ ìjọra ẹni lójú náà ló ń ṣe lọ àìfẹ nìkan pẹ nìkan náà lọ ń bá lọ bákan náà wa asqotaka min aynihi fama daraita wala talaita wàlá ta àlẹyìta ó ti ṣubú dànù lójú ọlọrun ó ti ṣubú dànù lójú ọlọrun ìwọ ọmọ ò sì fura bákan náà ọkùnrin yìí tún sọ pé léyìí ṣẹ́ẹ̀rì mẹ́sìmí ẹ̀ǹdẹ́ka gọ́dẹ̀n yà àlá malgolo yà àlá malgoyo mo gbé débẹ̀ ìwọ ọlọrun ó kọ owó ní màá jẹ́ lọ́dọ̀ rẹ lọ́la gbẹ̀ǹdẹ̀ alkiyam ìwọ ọba tó ọmọ ń tọpamọ tí ọmọ ná àbọ màlìjánà ní jẹ wọn máa ń tọsán ní ọ̀nfì ìdùnnúbì yà ọgọ fọrọ dùnnú kí ni tó fojú mi rí pẹlú àwọn ẹsẹ tí mo gbélé ayé kójọ ìwọ ọba tí màá ṣàforíjìn àwọn ẹsẹ wọn bí ma tẹ́kìtì muhammadi yà mùkọ́lébàl kọ́ló èwo ní ìsìnkàn nínú iṣẹ́ tí mò ń ṣe nígbà tí ń bá kó nílé ayé yìí ìwọ ọba tó ọ máa ṣẹ́rí ọkàn síbọ̀ ọba ti ṣe fẹ́ akọ́rọ́mọkọ́mọlọ eléyìí ó wá nínú tíra sífẹ̀tò sọ́fọ́ ìròyìn àwọn èèyàn tó lọ́wọ́ bá ṣàlẹ́ sá tí wọ́n jẹ́ èèyàn dáadáa ọ̀kan nínú àwọn olùmọ́ni yá man kọ́lẹ̀ bí màá ṣe lẹ́hìn fi dọ́lẹ́mí fi lawxi yuktabu ficilu suu ibilqalami biha khalawta wa caynu allahi naadiratun fa anta bilithmi minhu gayru muktatimi fa hal aminta min almawla cuqubatahu يا من عصى الله بعد الشيب والهرم اني و
ọgọ síbi tẹnìkan kan ti rí ọ tó ń ṣe lọhùn tó ń ṣe gbogbo ntọ́lọ nìkan ọmọọṣẹ nínú òkùnkùn sọ mọ yìí pé wàhálà kan wà tó ń kọ gbogbo sí aburú rẹ sí níbí dẹ́gbẹ́ gègé ni wọ́n fi ń kọ gbogbo sí aburú rẹ sínú wàhálà kan bí bihá kọlẹ́wùtà ṣẹbẹ́sẹ̀ tó ń ṣe náà n ló mú ọ lọ farasin kò síbì kan níbi tẹ́nìkan kan ò ti ní rí ọ tó rò igbẹ́ nìkan kan ò sì rí ọ náà wàhálà ìnáwó nàdírọ̀ nígbà tí ẹyin ju ọlọ́run ọba ń wọ̀ ẹyin ju ọlọ́run ọba ń wọ̀ ọ ń tafà sókè òyì dọ̀bọ̀rí ọwọ́ rò pé nígbà tí àwọn èèyàn ò rí ọ allahu rabbi alamin kò rí ọ ó rí ọ bẹ́ẹ̀ náà ni ẹni tó ní lágbájá ìwọ ọmọ fẹ́ rí lágbájá sì jáde wá lóru ganjọ́ nígbà tẹ́nìkan kan ò ní mọ̀ pé wọ́n ló pé ó sì jáde wá ó sì jáde wá ó ní à ọ̀rẹ́ mi ìwọ tí ẹni etí rí tó fi jẹ́ pé òru báyìí lọ́wọ́ ayọjú sí mi ó ní à kò lé púpọ̀ kò lé púpọ̀ ọ̀rẹ́ mi súnmọ́bí bí ṣe ń súnmọ́ bọ̀ ọkàn kọ̀ọ̀bẹ̀ bọ̀ ń dédé àyè àti ó ti bá ọkàn rẹ̀ tí ó ti kú ni ó sì pa ọwọ́ awọ ọwọ́ sínú bútu mọ́tò wọ́n gbé lọ páwọn fẹ́ lò ní wọ́n ní ọ̀rẹ́ tó bá súnmọ́ jù ọ̀rẹ́ tó bá fẹ́ràn jù òun náà làwọn ó lò fún sí orí bóun so òun ti ṣe ló kọ pé nìkan kan ò róhùn ìgbà tí wọ́n ṣe ló kọ pé nìkan kan ò rí ọ allahu rabbi alamin ẹ̀yin ju rẹ̀ ń wọ̀ bẹ́ẹ̀ náà ni ẹni tó ṣe pé ó jẹ́ ẹni tí ó mú alukurani ọlọ́run ọba ẹlẹ́dàá wa ilé ìtọ́lọ́run ń sọ̀kalẹ̀ kọ́ máa jẹ́ afinimànà fẹ́ni tó bá fẹ́ ọ̀nà àmà ó wá mú ó wá gé wẹ́lẹ́wẹ́lẹ́ ó dá síbì kan wọ́n ní kọ́ máa tọ̀ sí tí bá ti ń tọ̀ sí àwọn àlejànú ti ń gbowó wá wọ́n máa gbé wá olórí ibú bá ti wá fẹ́ tọ̀ yóò sọ ìtọ̀ látọjọ agbóyè ó dìgbà tó bá dé wọ́n ti pè ó bá dé randa inú ó ti lọ tọ̀ sí alukurani ìtọ́ wọn gbọ́dọ̀ kán o gbogbo tí wọ́n bá tọ̀ orí alukurani ni ó tọ̀ sí ọ wá ṣe sínú yàrá kan tó tì í pé yàrá àìwọ́ni ẹnìkan kan gbọ́dọ̀ wọ́ so bá a bá gbọ́dọ̀ wọ́ sá lè rí ti ń ṣe ń bẹ̀ á lè rí ó nìkan ni ọ máa dá wà ń bẹ tí ọ máa hùwà ọdaràn so ẹnìkan kan ò rí ọ ṣùgbọn wàhálà ìnáwó nàdírọ ẹyin ju ọlọrun ọba ń wọ bẹẹ náà ni ẹni tó ṣe pé òun tiẹ ọmọọmọ ó mú ìtọ́lọ́run ọba ẹlẹ́dàá wa tó dá ó mú ó wá ní kí wọ́n bò ń fà á wọn bò ń fà á wọn fà á láàyè ayéun ni wọn ti wá ra nǹkan mú wọn wá ní látàyà làwọn ti gbọdọ du nítorí kó lè ṣiṣẹ táwọn fẹ kó ṣe wọn mú ewúrẹ bẹẹ láàyè wọn kọbẹ bọ láyà wọn pọ forí bú kí àdánù lè bà jẹ tiwọn wọn ní tọ okoko kan ẹnu wọn kọ kan ọ̀rọ̀ tá à ń sọ yìí àti tá a ṣe yìí ká mọ̀ sínú ni o kò gbọ́dọ̀ jáde ta gbogbo ẹni tó bá ti tẹnu rẹ̀ jáde yóò kù ni ẹ ń ṣe lérò pé ẹlòmíì ò rí yín wàhálà ìnáwó nàdírọ̀ ẹ̀yin ju ọlọ́run ọba ń wò yín bẹ́ẹ̀ náà ni wọ́n sọ pé ẹbẹ̀rù ọlọ́run ẹ má wa owó ń wá kú wa ẹ má lọ sọ̀gun owó àdánù owó alibarika owó tó ń mani kẹ́ ẹ máa wá tọ ìwọ ń tiẹ ìwọ wá jẹ pé owó burúkú lọ ń wá owó àdánù lọ ń wá owó orí ibú lọ ń wá owó tó yẹ pé wọn fi ìyá rẹ ṣe tuntun fún owó tí wọn fi bàbá ẹ ṣe tuntun fún owó tí wọn fọ ọmọ rẹ ṣe tuntun fún owó tó ṣe pé ìyàwó tó bá fẹ dáràn owó tó ṣe pé mọlẹbí tó bá súnmọ ọ dágun owó tó jẹ pé nínú ètùtù rẹ ni kò máa jẹgbẹ gbóná nínú ètùtù rẹ
òun náà ni kọ́ ọmọ abẹ́lẹ́dẹ̀ sí nínú ètùtù rẹ̀. Òun náà ni pé kó o sì sọ láti kọ́ mọ́sálù àlá nínú ètùtù rẹ̀. Òun náà ni pé ìwọ yìí báyìí kọ́ ọ máa pa àwọn ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ tó o bá rí, ọmọ kékeré tó o bá rí kọ́ ọ pa. Gbogbo àwọn orí ibú bá àwọn ètùtù owó fònù. Ìwọ ń ṣe tá a bá wá ń sọ̀rọ̀ ọ máa sọ pé mo dúpẹ́ fọ́lọ́, mo dúpẹ́ fọ́lọ́, owó tèmi halal ni. Àwùjọ bìlà mi mọ̀ ń pòògùn mi ti ẹ̀ ṣe rí. O rò pé ẹnìkan kan rí ọ, wàhálà iná lọ, iná ọ̀dẹ̀rà, ẹ̀yin ju ọlọ́run bá ń wọ̀, ẹ̀yin ju ọlọ́run bá ń wọ̀. Torí ẹ ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé àwọn lè parọ́ fún yàn káwọn tún parọ́ fún Allah. Ẹni tó jẹ́ pé òun gan babaláwo ni. Bàdí tí àǹtọ́ bá ń sọ̀rọ̀ pé Islam ọ̀fara máa wo, Islam ọ̀fara mọ́sẹ̀ orí ibú. Òun náà máa ṣe àwùjọ bìlà. Ṣé páwọn èèyàn wà láyé tí ń ṣe bẹ́ẹ̀? Bàbá àṣàlẹ̀ sí lọ lórí ibú nínú àwọn olórí ibú yẹn. Bàbá àṣàlẹ̀ ni nínú àwọn tí ń sorí ibú. Ọ̀pọ̀ àìmọye iná ló ṣe pé àwọn oyè ọrọ̀ tí wọ́n máa ń fira wọn jẹ nílẹ̀ Yorùbá hùn lábẹ́ àbúradẹ̀ ẹ̀sìn Islam òun náà rí kan gbà ń bẹ̀. Wọ́n lè sọ pé gíwá àdínì, wọ́n lè sọ pé òpó àdínì, ẹlòmíì gan wọ́n lè sọ ní bàbá àṣàlẹ̀ àdínì, balógun àdínì. Láì mọ̀ pé ìsọnù àdínì làwọn eléyìí, kò sí nǹkan kan tí wọ́n ní ṣe nínú Islam ju pé wọ́n ń bàjẹ́ lọ. Àwọn gangan babaláwo burúkú ni wọn. Àní babaláwo kan sọ ó ní tóun bá ṣe research, tóun bá ṣe research oògùn tuntun. Ṣé wọn pé gbogbo èèyàn náà ló ń ṣe research? Kódà àwọn mechanic ẹ̀yin náà ń ṣe research, àwọn carpenter àwọn náà ń ṣe research. Ṣé wọn pé bí wọ́n ṣe ń kan lé tẹ́lẹ̀ yàtọ̀? Àwọn ilé soso tì sí ìta ń kan o. Kò dájú pé àwọn bàbá tí ń kan lé ayé John lè kan o. Torí àwọn agbárí tí wọ́n fi kọ́kọ́ tu àwọn pákó òun. Àbí ẹ̀rí bẹ́ẹ̀ wọ́n lè kọ́kọ́ tó rororo bí ìgbà tí ń lọ sọ́dọ̀ òrùn. Wọ́n tún ṣe omi òtún gẹfìlà bí ìfìlà ẹlẹ́lọ̀. Àbí òye wa àwọn bàbá tó yẹ pé àwọn kan mọ kákan ṣe ọ̀nà mẹ́rin náà dami sí ni àbọ̀nà méjì. Ẹ̀yin táwọn máa nù. Bẹ́ẹ̀ bá sì fẹ́ kọ́ gẹfìlà wọ́n máa ma gé burú lù sí lẹ́yìn ìtàwọn máa nù. Tó bàbá tó bá lọ ṣe garaje tí ọkọ̀ ń patayé ìsìn tó náà lọ gùnkè ọdájú kó yìí ní ọkọ̀ o. So gbogbo ṣe làwọn èèyàn ti máa ń ṣe research. Àwọn ṣe babaláwo fún náà wọ́n máa ń ṣe research. Ó lè yí pé òun fẹ́ ṣe oògùn kinní kan tóun ọkọ̀ mọ́ṣẹ́ lọ́dọ̀ àwọn ọ̀gá òun. Wọ́n lè sọ pé àwọn olórí òwìwí mọ́ ti kúnnugún. So àwọn wa fi ewé báyìí kún àti àwọn egbò báyìí, egbò báyìí, egbò báyìí. So ó ṣe é ṣe kó ṣiṣẹ́ fún nǹkan báyìí. So àwọn olórí ibùn bá dán o. Lọ́ bá sì rí tí iná rọra ṣẹyọ pé kíní yóò ṣiṣẹ́. Babaláwo yín wá ń sọ fẹ́ni tó sọ fún pé àkọ́kọ́ ẹni tí máa kọ́kọ́ wá gbárù rẹ̀ lọ́dọ̀ òun ní lọ̀pọ̀lọpọ̀ àwọn àfọ̀ ọ̀daràn. Àwọn làwọn náà kọ́kọ́ wá gbà pé nǹkan tuntun tó bá ti yọ ẹja wa náà gbọ́ o. Tọ́ba wá ń sọ̀rọ̀ pé yá ayọ̀ lẹ́dínà àmánù. Àwọn ọ̀daràn ni naam ọ̀daràn burúkú yá ayọ̀ kò fọ́ àròtírí. Torí ẹ ó rò pé ẹnìkan kan ò rí ọ, wàhálà lọ́hìn náà lè rọ̀tún ẹ̀yin ju ọlọ́run rí ọ. Ọ̀pọ̀ àìmọye iná ló ṣe pé ọ̀daràn gidigidi ni. Èèyàn burúkú pátápátá gbà ni. Kódà ẹlòmíì ìdínú tó fi jẹ́ pé tó máa sọ̀rọ̀ kú lọ́dọ̀ rẹ̀ ó lè dákú. Torí kò ní fẹ́ kú, torí pé tóun bá lọ kú tóun ti bàjẹ́. Torí ẹ gbogbo ohun tóun ṣe má rò pọ́ ọlọ́run ọba ò rí ọ, ọlọ́run ọba ń rí ọ. Fa anta bil ithmi minhu ghayru muqtatimi. Torí pé ńgbà tó ń ṣe lọ, tó ń ṣe lọ, tó ń ṣe lọ, ó sì bó ṣe lè gbéra rẹ pamọ́ sọ̀lọ̀. Ó sì bó ṣe lè gbéra rẹ pamọ́ sọ̀lọ̀. Bákan náà àfáàní fahal aminta minal maula ukubatahu. Sọ́kàn rẹ balẹ̀ sí ìyàtọ̀ lọ́ máa fi jẹyàn ni. Ọkàn rẹ balẹ̀ pé mímì kan ò ní mì. Yá àmà náà sọ Allah bàdé ṣẹ́bi wàlá ọ̀rọ̀ mi. Ìwọ tó ń ṣe lọ lẹ́yìn tí ewu ti ń hù lórí rẹ, lẹ́yìn tó ń ti ń gbó. Ẹ rẹ lómi látìgbà tó ti wà ní ọ̀dọ́.
làwọn ẹni tó ní làákàyè ni wọn ti kíyèsí rìn ẹsẹ rẹ pé kọ dà wọn ti kíyèsí sèsì rẹ pé kọ dà ń wá wàkúwà nínú pa ìfẹ́ sòdodo ní yorùbá a lè rí èèyàn kan àbí méjì tó ti perí lágbájá èyí kanjú ju ọlọ́run lọ o pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ o ká ṣe sùúrù o mọ́ pé ó fi gọ̀gọ̀ fa gbogbo ntọ́wọ́ rẹ ọba tó o sẹ́wọ̀n pé òwe wọn ti pa fún un bàbá ẹ ṣeun gan ọ̀rọ̀ yín yé mi ju bẹ́ẹ̀ ṣe sọ lọ nígbà tá ń bá sọ yọ́ọ̀mọ̀ yín mú ni òun sì ń sáré pé gbogbo ọ̀nà tí èèyàn bá gbà lówó lòun gbà ni wọn ń dàgbà lọ ó sì lọ sògùn owó náà ọlọ́run ní kọ jẹ́ fọ́ndàrán ni wọn ń dàgbà lọ ń dàgbà lọ ń dàgbà lọ ń dàgbà lọ kò fílẹ̀ títí ó fi kúrò nígbà ọ̀dọ̀ kò fílẹ̀ ó fi ń di àgbàlagbà tó ń náà ewu kò fílẹ̀ ewu fi bo gbogbo orí rẹ̀ ẹ dákun díẹ̀ ni ó túba kò ṣeé ṣe kó túba mọ́ o a ti rí ẹni tí èsè mùsùlùmí nínú pé ogun owó ló ṣe ogun owó ló ṣe eléyìí tó ti wọ́pọ̀ láwùjọ yorùbá wọn lóògùn owó ló náà sí ó wá jẹ pé àrélù àjálù gbogbo bilisi àti musiba ìní sọkalẹ sí wọn wá ló ronú pé káì owó burúkú tó ń wá ìní ń fa gbogbo nǹkan yìí o gbowó yọ ọba tankọtán ó ń túbá kì í sì ṣe mùsùlùmí ó ń túbá nípa ọrọ ètùtù tí wọn máa ṣe fowó tówó fi máa pọ sí báwọn irúnmalẹ tó gbowó òfò wá bò ń wọn bá pọ nǹkan pa òun ò fún àwọn irúnmalẹ ló ń jẹ máa ń tòun ó túbá káfìrí ọdẹ ẹlòmíì tó náà wá lọ dánrù sí òfò wò tóun náà jẹ mùsùlùmí tiẹ bó tilẹ̀ jẹ́ pé mùsùlùmí ó kọ lásán lọ́pọ̀lọpọ̀ kí ló ṣe tóun ò lè túbá kí ló ṣe tóun ò lè pátì ó ní kúyà jẹ̀sí lọ nítorí pé tí òun bá kú òun di oògùn owó òfòyún ẹ̀sìn ọ̀sẹ̀lẹ̀ láì mọ̀ gbé ní ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjé lọ ní tí ó ṣe tí ọba túbá ọmọ ni ti pé tírẹ́ẹ̀nì ọ̀tẹ̀yàn mọ́lẹ̀ ọmọ gidigidi ni ọ̀pọ̀lọpọ̀ wà tẹ̀síwájú pẹ̀lú orí bùn ẹlòmíì ó lè jẹ́ pé ó lọ ṣe ìlànà àṣetán yẹn láti wówó pẹ̀lú bẹ́ẹ̀ ẹ̀yin ó tún rí pé ń jẹ́wọ́ èlé ẹ̀yin ó tún rí pé ń gbaṣẹ́wó ẹ̀yin ó tún rí pé ń mutí ẹ̀yin ó tún rí pé ń tọ́tí ẹ̀yin ó tún rí pé kò sẹ́ni tí ò lè ṣe gbájú ẹ̀ fún ẹ̀yin múmi-ín tó yẹ pé ń tọ́ bá hàn lásán la lè rí ẹ̀yin ọ̀hún á máa fi ti ń tọ́tí ń gbowó èlé ń lo gbájú ẹ̀ ń yálè ń tẹ̀yìn ò rí nu ẹ̀yin ọ̀hún á lọ ṣẹ̀nà sí ìhà pé alájà alájì ẹ má tọ́tí mà ẹ má ṣe zina mà ẹ má jẹ́wọ́ èlé mà ọ̀nà àwọn akẹ́ inshallah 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 ni wọ́n bá wọ sáré kí ló dé nítorí pé òun ó máa wo kẹ ẹ dá nǹkan kan mà ẹ dá nǹkan kan mà nítorí pé àrùn ńlá ti gbé dálẹ̀ kékèké tó gorí rẹ̀ lẹ́yìn rí ọtí lásán zina lásán owó èlé lásán àwọn bàbá àtìyá táwa ṣe ó kọjá gbogbo eléyìí torí ẹ ẹ má yọra yín lẹ́nu járe wọ́n dàbí mọ̀lẹ́kà tí ọkọ̀ tútù bá ṣe ìdí nù kálukọ́ àtẹ̀síwájú ntí ń ṣe ní ọ̀mọ̀ sí lọ ntí ń ṣe ní ọ̀mọ̀ sí lọ látùn ara wọn ọ̀daràn tí ọlọ́mọ kiri wọn láyà pé ẹ má dààmú járe aláàjì mímí kò ní mì tẹ́ máa tẹ́ ti ṣe dáadáa sírú wa wọ̀nyí ọlọ́run sọ pé ó dúkò lórí jánínà tàbí sàlám ẹ wà lè jánà ni nírọ̀rùn lọ́nà bá mọ̀ pé ntí òfin yẹ kí irun yẹn ọmọ sí láwùjọ nu ẹ̀yin tẹ́ máa fìyàn lọ́kàn balẹ̀ àwọn ọ̀daràn òpùrọ̀
awon ari je ni sara ti won oko lati je sara lato da shetani so elomi ti o ti se bi ko lohun otuba nitori kan nkan kan yado re njo kan ni mo ba ri ka iru nkan bayi la ntil pelu epa kini ti ba si ronu pe ke se lohun nkan ni pati gbogbo nkan ni pati ti oda tori mo ti e fe ba dada pade lodo lo toba tori kodo ni ma se siro ni ma wo ah pelu gbo olo eleyi ba akodanu eleyi atuba bo bi yan ba ti wa pada to lo sigan ko buruki yan sa ti wal janna ibi ti tin ronu ba awon daran mi ba di ana ba wa ani ka kini ti o si ah ati to da meta ta ti rin na do si o si te ronu loni ah enikan lo ti e ba nsoro lo eru pa mi pe kini o ni gogbo run ta nta ta nse kini ka eh awon alakata kiti manu alakata kiti loni ko ki muslimi o ma toti alakata kiti loni ki muslimi o ma je weli alakata kiti loni ki muslimi o ma je ali alakata kiti loni ki muslimi o ma dara yen ke ke ma dara so ni yen ka awon mumi ninu awon dara kafiri ti so no ba ma pitanro ito ito si gbe wa lenu gogbo en ti o ba ma ki o tori ti o ba ti si ki o a lo lo si pa lo pe lagba o de anabi ngba ti o ti wa daran o ti daran anabi ni so ri ngo je pe wo lo ran awon mo ru kan lo o wa aljanna ma daran so so awon ro burukun okun enu wa tori e eni to fe tuba nko oni tuba so sugbon to ba ti jogbe ndal qiyama tan ba pada dota gbogbo an to si olona won ro ayera ni eyin e gbagbe ni te ma wa ba mi waju te ma wa ba mi leyin otun atosi ya o ra wa ri laye ko da te ba pe won gba yan le tin jogbe nde won ko ifoti fun ni pe abori e daru eh ko ma para mani loju ko roju bayi ah o ti pari abama lai lai loku eyan ma wo bọlọ se sele aye nisin to ba pe odarun orisi kan ni wo ka ko le ni o ai mayo le to ti ku ai mayo le tin ku lowo lowo awon erin to ku lenu pe won jale ki la won reti ta won lo fi tuba lagbaja ku se pe mi e se ma kunu ah emi tuba o o le melo ni o tuba la fi kini won reti ko to tuba to ba je pe babalawo ba ni wo ah ah eni to je pe gbowo koja si so ninu si awo ofo oni e wa lola awon research tuntun ti mo se ma pin ti kaluku fun baba ku loru babalawo ti o fun wa research baba ku loru so ye keni kan tu sekunu si awo ma ko ye ngba de be ba gbogbo eyan ba dake roro kilode ah baba ti gbekuru je lowo ebora yo ba level ode ebora la wa ti jekuru so na ina ba si o ma se o se won ti tori e tuba ka pe to ni gbogbo aye o awon alawo ti tuba ike tori iku ti en pa baba alawo gan o ye keyin o tuba okay to ba pe se jalabi ni won se ton jalabilize awon eyan so o ri pe ninu yin enikan na wo subu okan tu subu nbe okan tu ku lohun eh se bi la ko di jaku eni te yan ba nka lojojumo ko ni kunjo na sa akila se to nfi kunjo ina la ni oni to ba nkila ko di jaku oni kunjo ma ka dada ma gbagbe lati ka ka ri bo ni ku ma baba la ri o se ku so oni awo lule o subu o ku ah to lo lo ngbo ta ti ese njo ni won lo lagba me yan ba se to ba fi le sin gbere bayi soju ka ti ku le tori ti ku gan ba ri osa gbogbo e na lo se o se to lo ngbo o se to ni kini un gan kini un baba olongbo sibe sibe o tun ku se mo ko gbogbo nja labi e ko tuba me amo won ni tuba oda awon aje kila awon na reti kun to tuba aje tin fowo soya ipo n le pa yan
oso tin fowo soya po le pa yan awon aje na nku iya lo de ku laarin aje baba egbe ku sibe sibe e ri pe gbogbo won tun ni tuba kini won reti kon to tuba okay o digba ti ku ti won na ba de ti malaika ku wa fe mu emi won se si mo kwa nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam oni inna allaha yaqbalu tawbata ahadikum ma lam yugharghir olohun obo ma gba tutu be to ba tuba nu yin lopin igba ti o ba ti ma pokaku lowo se nta reti nu ka to tuba eni to ye pe haram lo nje haram lowo re ona nu lo ti lowo ona ta gba sori buburuku lo ti lowo iru won si maru won maru ara won maru ara won olohun ani kokan nu oku eyan yoku ki lo nreti ko to tuba kini nreti ko to tuba ona nreti ki to won de ni ngba ti to na ba de boye won ma tuba nu sare asiti rade fi abi aya to so pe eyan le tuba nu sare ka to ku oloke pe yi le eyan o ti tuba eni to je pe ohun eya re eyan ni ma ta fawon babalawo fawon afa babalawo eya re eyan ni ma oni te ma nfori eyan gan le ta fun yin ona ba ku okay on le ku leja ku so ye keni kan tun se kun so le ku leja ma ko ye o pe ah gogo so eyan le ma ta le ku leja ko no mo jologun buruku ko le sese ah won ni nta nje ko la nta se owe to mo ngari le pa ni lai lai ko le pa nitori pe iwo to nse leku leja to nse gbogbo e ba ba fe gbogbo nkan ku lara re bi ti gbere ko iwo na tun ni nkan kan to de mara to ma ba soro ni gudugudu lo nwa lai se ru obi wala hawla wala quwwata illa billah tori de eleyi ba awon afopuro to je po toni to lo nso toni ta ma nso fa awon eyan awon na nku tọkàn bá kú nu wọn sọ yẹ káwọn yòókù náà tún máa purọ nsọ láìláì wọn tún tẹsíwájú ni wọn lè pè tiẹ lọba táwọn ò tí ì dè kí là ń retí kó tóó di pa túba ẹ rí àwọn orípa burúkú wà tí ẹsẹ máa dá sí yàn lára báwo lẹsẹ máa ṣe bá tèèyàn jẹ àwọn aburú wo lẹsẹ máa ṣe fún yàn ẹjẹ a máa mú lọkọọkan alakoko laye ati lorun ese ma nba ti yan je o ma nfi ori pa buruku si yan lara e si ri pe lododo akole wa gugu ba si se gbon to gugu ba ba se nsora to afi ko je pa akole rere ti siwaju fun yan olorun da ku ma se wa leni to ti ko akole bu fun e ma gbo gugu ro oro yi kìí ṣe dandan ni kó túbà o àfẹnitọ́lọ́run bá ti kọ́ fún tẹ́lẹ̀ náà pọ́ lóríire ni àwọn ẹlẹ́rìí tó túbà ṣùgbọ́n ẹni tí àkọọ́lẹ̀ aburú ti síwájú fún yóò mọ pé àìmọye òjò tó ti rọ̀ tilẹ̀ ti mú ọlọ́run dákun má ṣètì wá bẹ́ẹ̀ torí ẹ̀ làwọn olùmọ̀ṣọ́ wọn lẹ́ni tẹ́ ẹ bá rí ti ń ṣe dáadáa ọlọ́run ló ràn án lọ́wọ́ ẹni tẹ́ ẹ rí tí ò dáadáa ìṣèdọ́gba ọlọ́run lọ́sẹ̀ lórí ẹ tọlọlọrun ti kọ pé kò ní soríire ọlọrun dákun má jẹ ọjẹ pé àkọọlẹ orí ibú ló ti ṣe fà wá nínú àwọn orípa aburú ti ń bẹ fẹsẹ tíyẹn yẹ kéèyàn ṣe làákà ipa rẹ tíyẹn fi gbọdọ jìnnà sí òun náà ni pé lákọọkọ gbogbo ẹni tí bá ń ṣe lọhùnún tó jẹ pé ẹsẹ náà ni ọlọrun ọba kì í jẹ wọn nímà ọlọrun ọba kì í jẹ kí wọn nímà nítorí pé ìmálẹ̀ ni látọ̀dọ̀ lọ tọ́lọ́run ọba ẹlẹ́dàá wa tó máa ń sọ sínú ọkàn ẹni tó bá wù nínú àwọn ẹ̀dá rẹ̀ ọlọ́run ọba kì í sì bun àwọn ọ̀daràn ní ìmálẹ̀ yìí wọn ò rò lọ́ọ̀hìn lẹ́yìn yóò da ẹ̀lẹ́ àọ̀sẹ̀ ìmálẹ̀ ọlọ́run kì í bun àwọn ẹlẹ́sẹ̀.
na ni ton ba so ipe enikan ni ma in my islam la peju e wa gbe ise re suri osun wa e wa ri pe gbogbo awon se tin seun o takuto olohun takuta nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam e ti ni di ke gba research kan lo titi e so pe ko mo nkan kan olodo ni ko mo nkan kan olodo ni nitori to ba pe imagidi lo ba ni koni ma daran to ba pe imagidi in lo ba ni koni je pe idi ese logba to fi ni ma ko le sese lai lai te ba ti wa koko se dajo on bi pe won lo ni ma o tun sise ye nwo won lo ni ma o sise babalawo won lo ni ma o nse zina won lo ni ma odaran eri ti eyin ba ni ko mo nkan kan te ba bere sini se research nipa ma to ni eyin ro agboro re fun seju marun e ri pe idajo te down e ni ko je e se eleyi wa ni man ko mo nkan kan ko ma do o le ni ma laarin awon adidirin ti o mo nkan kan o amo lo do buruku paraku ima wo lo ni nje ngba to dale ki o le to mo kan wa soju hio hio ninu awon ma birin to wa le ki o re to ra mu ustad fa oro ma le ki o mo si royun o royun sinu o wa ni ta lo koja sise ko si wahala nitori pe latari oran to da o ti fi han wa ko ni ma nitori pe ima ima leyan jina sin ti oda a fe now kini ti mbembe mo fe fe o mi nfe o emi o fe yin ko si nkan abuku nbe o ba ma so ka pe han ustad so pon fe fe mi kini mbembe olo fe bosses ni nani abori e daru so ki ona wa so pe iru mi ki so pe mo fe fe lagbaja ko lohun ogba ah nti o ba dogba lajo fun e tete fa file ya ko lo dolele yo olodolele yo iru tani ru re e ba nabi wa gan sallallahu alaihi wa alihi wasallam ya o lo fe obirin si re wa o re wa ko ja bi kafu o tun fe re wa jo awon iyawo to ti wa nle lo mo pa awon obirin buru baje won ba tunrun se won ba se gbogbo e won ba ko logbon kogbon awon obirin to ti wa nle nu iyawo ti o ku ko lo sodo oko ni o to bi ka pe won mu iyawo wa ni eyin asiri awon iyawo to wa nle won ba toju run won ba tun ara se so won ani en so mo nta na bi feran ju nti e ahin mo eyin na le ti wa nbe ba nta na bi feran ni pe to ba se fe yawo ti en ba ti wole iyan kan so pe a'udhu billahi minka musadi olon ko lodo re yo gba ti e ti e wa ko ba to loto ngba to si to asiko ti anabi sallallahu alaihi wasallam to wole wa ba na i want e wa nbi a'udhu billahi minka eh ah faqad ista'adhti bi mu'adh o ti wa isadi oba ti so ni eyan wa le wa sadi allah bi ke kin ma ba fowo kan owo mi o tun a kan ma e ma wa pada le yin bayi a je pe eyin ti ko le ti wa e je iyawo ma o iwa usama e ba ni bun ni igan aso meji ko fi ma lo se ba nabi wa nan iyawo tuntun ta nabi wa sallallahu alaihi wasallam ti fe eyan sa fo kan iyawo re iyawo ani a'udhu billah ko buru